ka ma dupe fun Olorun oba oba ti duro ti ni toju ki fi ti ni nitori pe o na loba mi akiki tan oba laura te ba ngo wa ka ka kiri ati wa lori ikoni AM Media TV aka akiri agbanla aye atan kari ile atan kari oko Olorun oba mi o na lo je ori be omo Yoruba ni mi nitori pe gbogbo bi kibi tin ba ti de emi a ma kokko jubo Olorun oba ibo Olorun oba mi iba gbogbo awon ajuni lo iba awon afa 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 la la iba awon sewu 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 ki mo sin baba mi sikiru alimi omo ke gbogbo afa ke ma fi si won je tori pe awon agba ta ba won ajuna niyan ati wa nile kewu baba wa ile kewu to tobi ile kewu to gboro ile kewu to laami laaka nile yi ati loki okun kaakiri agba laaye la wa baba wa awa baba Olaumi baba lorile won wa ni Cairo ni nkan bi osu meji ko yen cd yen na o ti wa kaakiri ani mo polowo oja a polowo oja ka ma dupe lowo Olorun oba alhamdulillah won ro pa ni gbe baba wa a gbe won wa o awa ba baba nle ni tori pe ile ola ile yi ile eye o na ni ile Olaumi lana loni ati to ba to di lola ọpẹ fọlọrun ọba alhamdulillah oruko temi o ti je pada akikanju omo nle mi ti se bi akoni jcmc ayodeji sori kan lale kan le mi nje omo ni ponin pada ko gbogbo ilu lai ni ade mo so pe ilu ba to le toju channel lo lagbaye ilu radi titi temi o nlo ga gbogbo won iponrin se o nbo sun oro imo ti kan to sa olupa ala inu ni mi mo le tin tin bayi mo mo juba mo falala bayi mo fi joye mo je bo ba gbiyanju to se mi pele wa lowo to ba de gbiyanju to se mi pele wa bimo ani to ba gbiyanju to se mi pele oro e o ma toro bi omi afaro pon e wo oruko mi ko la wa ti le ni tori mi kan ko mo wa oju to le awon na wa e ki gbogbo ara le brother mi oruko mi ni Taufik Afolabi sugbe eyin ti wa e ma so pe oju to le oju to ko nkan so pe oju to meka oju to bo na ni awon na kan Olorun ba ni ajo wa nbile ni pelu AMM Media pelu baba wa Said Olaumi baba lori ni e gbadun wa bi emi si gbadun si pelu wa ni bi bayi o na tun ni oniroyin kaakiri agbale omo yen kaakiri sugbenu onikan lati gbopon oruko temi ni Aderomu Kazim Olajide alase ati oludari ile ise iroyin to wa ni ori alatawa ti awon si de Victoria ati magazine alori baba ti wa nbi sugbon mi o ni ti lo sodo won latara wipe ile Olaumi aso po tobi o tobi gidigidigidi gan ni o ju be se nwo lo walai enu nigba tori pe odo baba la wa ojo kan ro ni nkan bi odun mokan la seyin awon kan so pe joki kan ni awon kan so pe joki koro sugbon lodo o ti wa ojo odun nu ni ojo ayo na si tun ni nitori pe ki baba o ku ko mo mo be on na le mi fi gun le mi fi tojo ka ma dupe lowo Olorun oba iru oro ni mo wa lojo na mo gboro na won pe mi phone fe jabo lowo mi mo wa nu oja lakele mo lo ra nkan obe nigba ta si wa nilu oro nigba yen ta si n lo school won so pe baba Olaumi won ti lo a wa bi le ni lati wa be nikan kan nu je nitori pe baba ro mo rere tin ba n gbe eyan ni tun gbe eyan ni tin tan eyan ni si ka ma dupe fun ru eyan to sise na eyi lo fa ti le kewu daru Rishad Wali Sihad na se wa gbe kale pe Sheikh Ibrahim Sahid Olaumi baba lori le yi pe cultural week baba yi eni ta boro gbagbe ni won yi pe to ba tin di inu osu July bayi na la mo ran ti baba jojumo la ran ti won o baba ki won asuba ba ki suri ba kasri la ran ti won baba dodi ariya a ran ti won tori pe eni adua ni won ta si gbodo mo fadua ran se si ni gbogbo igba eyin na ni mo fi ki baba wa khalifa adun khalifa ayo khalifa oloriire inu wa dun pe gba wa laaye lati wonu ile yin wa alhamdulillah emi na dupe lodo Olorun Olorun ni ke ba mi layo ati alafia alhamdulillah baba kini idi pataki te se gbe
tefise agbekale cultural week ti baba wa a sheik muhammadu sahid olawumi agbomola kilo de te si gbekale a dupe din odo olohun alhamdulillah baba ti o samona wa a dupe fun oba na a si dupe pe olohun kadara wi pe ka agbara baba olawumi jade atawati ya agbara won jade ni ti bibi tara atawati ya agbara won jade ni bi bibi tenu adupe lodo olohun alhamdulillah won ni olohun je ki baba re obi ni ke sadua omo to ti waye olohun na ni aki baba mi obi yan nigba mi e mo wa ka ba mo wi pe iru baba o lo bi mi ikanu awon lorin esin lede yoruba aye loyun oni thank you daddy mi so ki so loti awon ore mi o fi ibu mi to ba nsubu kakiri allah akbar oh a dupe ni odo olohun alhamdulillah baba wa olawumi olohun ko ba wa salekun ike won allah amin igbe ose yi kale ninu osu july bi pe ka mo fi ranti baba be ti wi lae lekan ege bi omo re gbogbo gba ni o mo ranti awon to bi ti won ti lo yo ni se nkankan ko mo nidi alquran a'udhu billahi minash shaitonir rajim oni afasibutum annama khalaqnakum abathan wa annakum ilayna la turja'un olon na o fe ke yen o mo se nkan ko mo wa nidi o ni lagbaja n to nse yi ki lo fa koda ebe kan se ntemi ni olodun no fe pe mo kan se ntemi mo kan se ntemi ni o godo nidi olodun ni se lero wi pe mo da yin nitori ere ni ebe olodun o da yin nitori ere alhamdulillah wa annakum ilayna la turja'un abe lero pe e ni pada sodo emi olodun idi ta fi wa gbe ijoko ikale o na ni lati jasi lati mo ko aye leko latara wipe aranti eni re aranti awon alfa wa aranti eni to jagun esin to jasi wipe ko si nkan kan tawon na nse laye ju pe won ko aye leko lo ti o ba wa da ta ba fe se da yi to da na ni ko jasi wipe dada idunu an ko ni leko na ni ka mo fi ranti won la fi gbe ose yi kale ti a gbe awon afa orisirisi awon leko awon jankan jankan ninu mo ki won wa da aye leko idi to fa ni ta fi gbe kale alhamdulillah et ati mo idi te fi gbe kale won ni bi o ba nidi obirin ki je ku molu ki en to lo sodo oju to le kan na to bere bere ti won edapo egba mi laaye tori pe ibere mi o ti fe bibeji bayi bi pe kini pataki cultural week te wa gbe kale yen na si eyin ati pe kile kile fe ki awon eyan gangan ki won ori ko leko papa julo awon omo le kewu lori ana oni ati ola baba wa sheik muhammadu sahid olawu eko to po la fe ki awon eyan o mu nbe afa eleko olorin kan ojoye wa wi pe fa innamal marhu hadithun ba'dahu fakun hadithan hasanan lima wa o ni omo eyan bo ti le wo pe to o pe ni o ya ni o pada wa di oro leyin igba to si laye mo wa gbe yanju ko ja si wi pe gbogbo igba to ni si mo tawon eyan o mo soro re yen ko je si pe oro re lawon eyan o mo so nipa re ko si ogbon teyan fe da laye eyan o ni legacy kan teyan gbe kale eyan si ni ori pa kan teyan teyan no gbe kale ton mo fi ranti eyan tilka atharuna tadullu alaina banduru badana ila al athar ogo ba ti wa laye yi agbodo mo yi pe gbogbo n ta nse igbese ta nse awon gbogbo gbiyanju wa atharu ni ori pa kan ni tadullu alaina alima pada si mo amurika yo mo toka wi pe lagbaja yi ni be ba wa ri wa mata ti simo fanduru badana ila al afa
e ma wo ori pa ijoko yi yo ma je ori pa dada ti baba wola omi ti se telomi na o me ko nbe wi pe enikan lo lord to dabi pe ko si laye mo yi awon eyan si ranti tawon eyan si ranti bakan na a fe ki awon mo akeko ki won o mu anfani to po nbe inu anfani ta fe ki won mu nbe ni wi pe te eyan ba ti lo awon agbalagba ti won se wa le tan ba ti lo ko da ka gbagbe won gege bi awon kan alakata kitinu esin ti won mo jo ye wa wi pe baba kan ba ti lo o le tun ran die fun o ti lo nu ni ah mi te ni adura pe ki ba yan mo pe ise owo yan ni o mo so to ba ti lo o ti lo niyan ise ile leyin baba Olawumi yo mo je ko fo mo ke o yo si mo je ko fe lomi na wi pe in to da ni ka mo ran ti eyan re leyin igba ti won ba ti lo e ba wo na alquran alquran no do ye wa pe udukuru fi kitabi ibrahim uzukuru talquran so fun wa wi pe e mo ran ti inu tira nabi ibrahim e mo ran ti inu kini in tumo wi pe won to ba ti lo yen olorun fe ka mo ran ti won idi e lele ta na fi wa gbe ile kale wi pe beyan ba ti lo to se dada baba sheik adam baba sheik kamaluddin baba wa lagbaji ati gugu awon jankan be baba sheik ul islam ahmad al awwal gugu awon jankan be ko ye ka gbagbe won iru e na lo biru eleyi kolon ko wa salekun ke baba Olawumi kin tun e dakun e ma binu eyin olugbowo mi abi ti pe bayin o na ni pe yo ni tumo te n pe cultural week yen ni larubawa tori awa ta agbo ta san leke o ba osubu o sheik apakofi larubawa re nu gbogbo nti awon mo kiu ta won mo sinu amo ge bi awon ti won gbo larubawa la fi pe ni sheik said ibrahim Olawumi koshora wi ta fe ko ye tori ta wa ta di bara wa bayi ta ni o e ti ko to di pe a tesiwaju ni awon ibeere yoku o di dandan ki awon eyan wa ki won mo ojo ti ose gan yo waye atawon afa nla nla pe na awon alejo tan reti lati waye wa si lojo na logo lodo Olorun ose idanileko baba Olawumi yi ta ma nse lodo dun ninu osu July todun yi yo bere ni ijo alamisi tin se on 25th ni Olaude yi ni Ola logo lodo Olorun ijo meta la si fi se ti Ola yi yo ma je ago mewa titi di ago merin awon afajankajankan nla nla ototo awon na ni won o da wa ni eko lola lori awon ikorita ototo akoko nu awon afa yi o na ni awon alfa wa lodo baba wa agba fodila to sheik musa yaya agbola olonje ari baba pe alfa wa sheik ahmed yusuf shaukil fala ni ola yi inu awon ti o da wa leko ni won wa ati alfa wa asheik nuruddin idris ojatul marikas awon o da wa leko afa wa akoko awon mo soro lori wipe baba wa modirul marikas awon ti won fe won atawon ti won o fe won ki won ba wa yan na ki lo fa atara won kan ti won fe won iru fe wo ni won fe won awon ti won tako won na ki lo fa ti won tako won won so idi won wa won just suppose laarin mejeji won ba wa jo wo nje awon ti won fe won yi se ife ti won fe won yen so lori eto ni awon ti won korira awon ti won tako won gbogbo igbaye itako ti won tako yi nje won ni eri to fese mule lori nkan ti won tako lara won so afa yo ba wa yan na ne elekeji o na ni afa wa sheik nuruddin idris a ma ri opolopo wa ma tako baba modelu marikas wa ni wa bayi ko feran sunna nabi alquran nikan ko gba ntin je hadith ihawo ni baba modelu marikas
oni won ko si sunna nabi afa yi o ba wa salaye e se lo to ni tawon eyan wi ni abawon eyan oni agboye gangan ni afa yi o ba yan na ne to ba ti wa eleketa o na ni awon alfa wa ash-sheikh muhammadul murtado muhammadul mustafa al-hariri inu awon odo ti olorun fi saanu wa ni nigeria teni tọlọrun ni ki won kale si ilu lorin o na ni afa na wa o ni ni o ba mo soro lori wi pe kini awon alfa so nipa yiyo osu ki la awon afa so npa e toro ododun o na ni ya penu mo wa eh bayi ni enikan lo koko ri ni ta lo right ni enikan lo to ni right ni so opolopo elomi ni o mo wa diyan blindly la fi pe awon ti mi mo won tele lati wa yan na ne wa baba wa gba ilu mo nkan ni ninu awon aseyori ise baba wa Sheikh Adam awon ni won mo je alaga ajo na to jasi pe won mo dari joko na sotun sosi ta fi mu alulu to niye lori ninu joko ola baba wa Fadila to Sheikh Abdul Qadir onile marun Abdul Qadir olon dakun bo jari ogun afa ipe to ba wa dijo keji gege bi asa lododun ijo to ba jojo elekeje tin se ojo jimo inu awon ti baba inu awon to kewu jade labe baba wo lawumi awon la mo pe ki won wa da aye leko eni ti olorun wa ni ki a yan lodun yi o na ni alfa wa Fadila to Sheikh Abdul Karim Muhammad Said Abu Said Kawu awon ni won o ba wa soro ni ola nipa awon kudie kudie to wa lara awon afa ninu awujo awon kudie kudie bi ta ba ku si tori baye ba ti ba afa ba ti da yo da taye ba ti wa kudie ka to e ja bere pe se ko sa awon afa mo ta ba wo bi ta lu aye de nisin opolopo afa lo ti ba afa lo koje la fi wa ni ka afa yo wa yan na na fun wa ibi ta won afa ku si laye le ni ogbon wo la le da si da fe sa tun se won ya a se un ni leyin ta ba ti kirun jimotan ti irun mo gbubi o mo la wa nija ijo keta ti o wa je asekagba a pe baba wa agba inu awon ololufe baba wa Olawumi ti won ba baba lo pupo won fe baba baba na fe won baba wa Fadila to Sheikh Ali Muhammad Sole Adiobi Ojo Alfulani Olorun dakun ja ri won pe awon ni won ba wa soro lori inira ti nbe lori aini amana gba fi pamọ ka ma wa ba ti fe mo inira wo ni mo ko fa wujo baba yo ba wa yan na ni jo Saturday tin se on the 27 Olorun ko dakun ko wa wa se ni ron Alhamdulillah asepo ti o wa laarin ile kewu ta wa nbe yi darul irshad wal sa'at ati markazu ta'limul arabi al islami agege ona ni asopo ta le so pe asopo obi somo tori latara markazi agege ibe na ni ibi ti ya o baba wa ni ile eko ni curriculum ti o mo tele aye yi o ni curriculum kan tin tele ju curriculum ti baba wa Sheikh Adam ti won gbe kale lo baba wa Olawumi won wa feran baba wa Sheikh Adam ni fe tomo ki o gbodo feran afa ke wa se tori ife tomo ki o gbodo feran afa nikan baba wa Olawumi se tun feran Sheikh Adam bi o se pe tori wi pe n to ye kari lara fa to wa lara baba to wa lara baba
de gba wa Olawumi opolopo yan ni mo pe won pe wa nbi wahala ti e ti poju lara damo baba Olawumi a ma wa wi wi pe o wo yin je ni wahala mi po lara damo ntin ba so fun yin ni pe ntin mo ri lara damo ni tin jododo tin jakin tin je ka mo waye moya e je ki nri lara tin bi nba ti ri lara tin jotito tin ba ti ri lara tin na e ri pe yin gba fun eyin na o asopo bi ko ibi yo ni miro kankan tin wo to koja Marcus ope ta wa du folon na ni pe Marcus yo wa si lagbonin kankan to koja lori Malquran ati ilana anabi wa Muhammad sallallahu alaihi wasallam ni ati le salaye arin dada eni to je akorin agba ka korin ede laruba wa ni mo nso so ani poet wa en to je akorin agba o na ni Sheikh Mustafa Yakub Alade ninu awon orin laruba wa ti won fi dara ti won ti ko won salaye asopo wo lo wa laarin Sheikh Adam ati baba wa Olawumi to jasi pe won so njo na wi pe mazala abluka ba'da al-maut mutasila bi abli shaykika ya maulaya kun jazila on to ni na so ni wi pe baba wa Olawumi tori pe baba na ku lori ife Sheikh Adam ni Allah akbar elomi omo ki o se Adam ni abi omo ki wa ba kan ni amo njo ti oku leni to ja si pe asepo arin won atafare oda adupe lodo Olorun ti baba wa Olawumi ori be afaye latara agboyo baba wa Olawumi ni won ba baba wa Olawumi dupe wi pe Sheikh Said baba wa Olawumi aba yin dupe lodo Olorun mazala habluka ba'da al-maut mutasila se ni te fa wa lati Marcus wa sorile adupe lodo Olorun wi pe ngba te tuku tan se ni na oja tore lomi ja se ni ti e ni adupe wi pe se ni na oja afa na nsalaye lo oni wa kam de iyen gada memba de adamihi akon le Marcusihi an katihi adila melo melo en to je se pe njo ti Adam wa baba we gbe bayi o de se ko nlaari bi se Adam ba ni si waju baba we yin o na laari ba we gbe o nlaari amo njo ti se Adam ku tan on lo ti gbagbe ile se Adam adupe pe baba wa Olawumi o gbagbe Sheikh Adam ata de bi wi pe iru ife ti won ni si baba wa Sheikh Adam o na ni won ni si baba wa teni fodi ila tu Sheikh Habibullah Adam Abdullah Alilori Olorun dakun mo sa je ari baba pe ogun ti wa njo ta fun baba yi Olorun dakun ba wa gbe baba na leke won amen amen mo ya kin tun tesi wa ni ibere ko tun be bere ta ba ri pe bayi sin awon baba meji won ti wa lodo Olorun bayi ko lodo baba ya fi ko lodo baba ke won amen en ti e wa ju gege bi arule fun baba lori le nbi ati awon baba wa ni age na ta mo da bi arule kini a bi se ko to wa la ni meji Ah, dupe lodo Olorun. Logo t'Olorun oro eyan to wa je t'omo ke oyi a ngbianju lori e na ni a wa leni ta ku lori e lore kore to da si pe gbogbo activities ti won se ni Marcus bo si ti won se nbe ta ni wa nbe ke baba Olawumi na ti won nbe loju aye won ni participate ta ni participate nbe idi eyi lo fa ni joko baba Mudirul Marcus mo lo kijima don to ba ti le mu mi mo kidimo ni Marcus boya nkan kankan di mi lowo ojo ti wa lo ni oje nde Marcus every Friday lo gbo lodo Olorun Marcus ni Allah lo ba di jokan a lo kidimo Marcus ni baba mo duro Marcus wa pe mi sinu office won wi pe afa ki lo fa ori le jina sibi
ki lo fa te lo daji mo le lodo yin mo agawa kun la o laju aye baba ibi ni won ti wa nkiji mo won o daji mo le Allah ijo na ni baba mo du mo ka se pa se wi pe o da mo pa lase e lo daji mo le Allah tin tu mo wi pe adupe lodo Olorun awon afa wa Olorun ni ki won o fe wa a mo fe ti wa lo se pataki ta wa godo fa fa wa boya won fe yin o won fe yin o ife ti wa o lo se pataki awa la godo fe won awa la godo feran afa wa gbugba awa omo kewu se wa na ngbo he e je ka ro dada oro lo tin bo lata aro yen o adupa lowo gbugbo eyin te tin wo wa nle awon eyan ki wa lolokan ojo kan onile lari duon sasile abubakar ali eda pe mo ka yo sha wa nikan awon eyan tin wo wa lolokan ojo kan a ni le ma daruko gbugbo eyin eyan ife daru na le ni ife americas na le ni ife awa soro soro awon niroyin ta wa ife wa na le ni le se nwo wa bayi eda pe ma ba wa share ma ba wa share baba gbadura fun wa ka to lo ma sadura fun wa dada oju to le baba e ku ataro ni soro tan e ti so opolopo ro e ti so nipa ajosepo to wa laarin awon baba to lo lana ateyin baba ti e wa lasiko yi kolon je ki e pe fun wa amen bi a ka so pe nitori ife gidi to wa laarin awon baba to lo ateyin baba te ku lasiko ni je ke fi cultural week toju yi sori baba wa adam and lori ti ka so be ni adi e ka wo pe baba ya ti baba to lo bi biji ni won a fe ki ajo se ko ko ma te so ajuna ni te ba ni be na ni ben ami ama nkan ti o sele nbe o na ni wi pe emi bi enikan mo bara mi dupe pe ninu awon tin tele ilana markaz on le mina wa elomi ama tele nkan blindly o on ni ko ma tele lo na ri mo tele won se emi na se won se emi na se ni o da ge bi kan no akoyin laruwa kan oni jitu la alamu min aythu walakin ataitu wala kodi am sorry to ku dami tori kon fama saitu o lo nkan ri pe so awon eyan nwaye o na kan tele won waye ni Allah o lo nkan ri ta awon eyan lo o na dide o na ntele won lo o wa awon afa ti won ja fe sin ni won tako yu pe o kan se ri pe waye o ri bawon eyan waye won na waye Olorun ni o mo bo laye de Allah so na ni pe alhamdulillah ninu awon t'Olorun ni ko mo tele la na markaz ta si gbo kini markaz nwiye awa na dupe pa awa nbe so eni to ba wa ri nkan to da yi to da na ni ko pe awon eyan si baba modelo markaz Olorun fi baba na o fi shanu islam so, ni Nigeria gabadaya nile yoruba nbi Olorun fi baba yen shanu islam ni tori pe opolopo awon asigbo o ni awon eyan ti ni si islam opolopo nkan ki nkan lawon ti won pera won lafa o ni won fi paint islam awon to Olorun wa ni ko mo yanju e fun wa o na ni baba yi se ti wa mo wi pe eni ti o ba wa n gba awon eyan lowo da ni wi pe e mo saburu eni yen ni n pada wa do ta awon eyan won a bere si ni baba loruko je won bere si ni wi n ti o si lara baba depo wi pe a ri awon mi ti won o lagboye wi pe ta ni sheik abibu gan ninu awon gbiyanju ta wa ri pa le se o na ni wi pe ikorita program wa todun yi ka gbe ile ka tun fi salawe ye fa awon eyan yato si ta n salaye nu class yato si sa n salaye ta ba ti debi wa si ka tun gbe ile yi na le ka awon eyan o tun le gbo baba iye ka ma ba tatara won selon o idi a fe ka awon eyan o gbo won ye so ki won o mo won edidi ti won fi di oju won ke didi yen o le se idi yen la fi gbejo ko ikale wi pe kini lori sheik ada sheik habib elomi o mo elomi le ni alakata kitini
elomi le ni ayin tako bayi ni be si ni teyan ba ni lakai to si gbo kilesi nwiye yo tun mo dupe lo se kabibu ni tori pe gbogbo awon idoti tawon yan fi yes ni baba yin yo kuro nbe anakula adupe lowo yin tori pe ba se ju sin on le yin gan han eti mura led ba ni o te je pe akan ti e pe yin promptu na ni sugbon gbogbo bere ta nbere lowo yin ti e fi mini fi pe meji ka ma dupe lowo olohun ba lori gun bi te menu ba yin pe tani gan ni Sheikh Habib sugbon lori awon ololufe ti won ki fe kawon eyan ti e fe nu tako Sheikh Habib rara atawon ti won tako won se ka ni ife won po ju ni o abi ife esin ni won ni si baba lori awon mejeje mu lori awon ton fe won atawon ti o fe won se ka ni pe ife esin no ni si won ni o abi ka so pon ti o fe won yen Islam kankan na ni gbogbo ajo adupe lodo Olorun alhamdulillah o si ogbon laye laarin meji na ni o wa keyan fojojumo ko ma gunyan ko ma sebe fun lu ko ma bo gbogbo ara le ko ma barona ta ba won tun se ya ri pe nkan to da ni to nti be a to ra won ti o kore re keyan se ma so ko soja nkan to se nkan ti o da ni o a tun ra won ti o tun fe ti won tun ma yin lori nkan to nse yen to ma kan ba jade nisin to bere si ni boyo nlu baba to bi ni abi o le mo nlu ye yo tun ni supporter bi pe o da bo ti se fun yen aje ni ya yen igba ti ojo rona lo o na ko si ogbon te yan fe da laye ikanu awon alfa ko le mo kenin kan mo ni o ni fala tasma'il aqwala min kulli janibin fala budda min muthinin alayka wa qadin oni wo to ba tin se nkan to da oni yi to da fun e na ni wipe tori n to da to n se yen iwo sa ma lo lori e iwo tera mo mo gbo won ni won pe mo wo yi won o ri eni ti o mo yin o o si re eni ti yi ti o mo bu o ikan ninu awon alfa en se ikilo fa won ti won gbe se Olorun dani oni oni ki lo nwina minja ilin wa munafikin wa muharibin wa muharibin bil bagi wa tugiyani atazunnu annaka jailun atazunnu annaka warisun la umu wa ma nilta al-aza fi nusrati rahman ola fa iwo to gbe se Olorun dani to wari ni ra benikan bu abenikan kore re oni bere ti mo fe bere lowo e ni pe kule mata oni mo fe bere kan dakun salaye fun mi mata salima rasul wasabu anabi tan tele wasabu atawon sahabe re ijo wo ni won mo ri bo ko lo dawon eyan ni awon ni ana ton ti lo ijo wo ni won mo ri bo ko ni bi suta iya kan ara Ibadan ni aba kan binu won be titi aba yi o gbo iya yi awon apogbo afa lo ti pe iya yi no alasalatu ni lo wa pe afa wa dokule dakun koruka lu ko se nbe o won ni oju kini le olohun ni jule oni bere ti mo be bere lowo e ni pe dakun baba dakun anabi isa oni gele ma wi o la ni alayhi salatu wasalam baba dakun anabi ibrahim alayhi salatu wa salam oba da ko idrisu alayhi salatu wa salam oba da ko anabi momo nko awa ni sallallahu alayhi wa salam oni nti mo fe bere lowo e ni pe se lasan lo ro pa anabi gba salala sallallahu alayhi wa salam se sallallahu ti ta anabi to yi pada lasan lo ro ko gba sallallahu alayhi wa salam o ni farada ni tin tumo wi pe gbogbo awon ni ana yen so awon won le ni tin tako won baba wa ri te eyan tako awa mudiru markaz lana le leni en tumo so ko yato sita na ogun to ba ti gbe n to da da ni yo la latako awoko na minja ile elomi nbe ignorant ni alaimo kan bai mo kan ba tun po
eyin le bo ni igra no ma sabi gele npe eh eh o elomi nbe to je si pe so e kan taku won ko ye ko ri pa awon yan taku won o na taku won so iru awon yen a ni believe wi pe tiru won ba wa ni ru joko ola yen so oro ye pe ah asala nu wa n baba ije minja ile yo ra lai makan ko si ba fa ba ti ja ba re yo ra lai makan ti o ko ma tako so o kan ri wa yan tako o na kan tako na ni ti o nidi wa mu na fikin a tun wa ra won kan to je si pe oloju meji se ku se ye se ku se ye se so won so ke so do eh ara won kan so baba abawe gbe a ma ri won awon na tun o tun ma ba ta se pe eh ma da lohun a na so fun gbogbo ni alagidi ni ko si ogbon gbogbo eni ba ti gbe nkan to dada ni yo ri run kan bayi eh wa mo aridin elomi o kan dede ma tako yin pe why to n tako ani adise in to n se yen mi ni je ko so sit mi o fe ko sa si yori mi fe ko sa si yori ni a kan ite naturally a kan sa ite naturally ni e ki lo se fun e ani mo bere to se fun mi adise mo kan hiti e na ni mi very eh wa mo hari bi mbil bagi wa tu giani elomi gbogbo nkan ni o ma se bi o ti ma sagun ni o ma satira pe anise on to gbe dani ise ko ni sasiyori afa wa ni oni gbogbo eni ba wa gbese to da idani ti o wa pade kan nu awon eni inu awon nkan ta da ko yi a oni se olodun ko le ni egbe dani allah atadunnu annaka warithun laum wa ma nirtal aza fi nusratir rahman oni to fe so fun wa ko jogun anabi o fe jog so fun wa ko jogun sabe ka wo apeju anabi wa muhammad ni joti akoko jota anabi o kokore jibril sallallahu alaihi wasallam en te oriri so eru ba anabi njo na anabi wa lo sodo okunrin kan agba ya odi ni won pe ni wara kan tubonu naufal on pelu kadija jo lo ba okunrin wara kan wa nbere lodo anabi bi pe dakun on to ri ni juwe e ngba ta anabi wa juwe fun wara kan wa so fun pe na musunu na musu ni e o na lo olorun ran sa anabi musa olorun ran sa anabi musa ngba tokunrin wa soro dele oni ha o mo se o o mo se o ha mo si le mo si laye o njo ti won ba le oku ninu ilu yi anabi wa be lowo re bi pe amukuri ji yahum oni se won le mi jade ni ha okunrin wa so ba anabi bi pe ko seni ti o gbe n to da dani gege bi irun to gbe dani ti won ni le jade wa wa irun won le mo won le mo e ti mo wa fe jo mo ni wi pe gbogbo jo na to lon ba ni mo be laye inu eni ti o kun olowo ni me inu eni ti o kun olowo le mi wa amo kunrin na ku kan to gba nabi dide to ba toro baba muduru man kazi ba wa ri bayi da ti baba na gbe dani on lo fa tokoloko fi ntaku won ari elomi so itako tun tako awa muduru man kazi be ba lo wa die ko fe ran sheik adam tele ni allah wa akbar baba ni ani o fe ran baba o fe ran la gbeju egbo ti wa nisin awon taka wa ti so dat mi o ta ba wa lawo mi ni pe generate lati so that's one allah akbar o boya ota mi wa to ni suru bi pe we pe boya to lawo mi ba po lawo mi ba ti kuro so o se se ka wo pada wa raye awon gba ta de be to lohun je ki won raye allah akbar atun dide won tun dide so awon ta kan wa awon kan wa ti won tako awa sheik abibulai to ja si pe lana tele tele na won tako sheik adam ni tori pe ngba ti won lo ba kan nu awon eni won yi wi pe wa nbi so omo kile je ntako mudiru markas gbogbo nti mudiru wi on ti se adam ti ko sinu tira na ni won ni be ni se adam ko sinu tira ama won eyan o ka tira yen on to wa nu tira on ni fun aka akere fa yo je ka won yen o mo mo to la won eyan o ka ngba ta won eyan o ka yen ko ka won amon lo je ka won yen o mo mo gege bi oro ile bo kan
Only if you don't want an applicant to get an information, put it in a book. So on top, but if a key allow or do to but a common, you have seen who went to the one nicker. Oh, nicker. So I want to come to just see you pay, shake a damn. Ni one bash or talana. I want to see what to just see you see what June. June. Oh, no, man, we pay a tour on him to do magazine. So I want you about here, what daddy? So you say what your daughter, Louis, could daddy? I want to come out. One borrow lenu awon akoko awon kan won gboro lenu ekeji won tori ekorira baba mudirul markaz awon kan si wa na ti won feran won amelomi o feran won ni fe boya oju ife elomi feran ni fe apoju so o feran won automatically awon blind followers so iru awon yen awon na tun wa be to je si pe oto ni ti mudirul wi oto ni ta won gan wi kaluku si rin won lara mudiru o ma wo pe ah eyin e wele se ka so pe boya bi opolo ti won yin o process nkan ti tori lapeju e ni sin jojo baba yan na fun wa wi pe ko sin tin je rojimo ninu islam ti baba de mu eri e wa tan fese tan fese mule tan fese mule tara rojimo sa kini yo be on tin je rojimo ni wi pe ti adelebo ba se sina won lo wa nu sharia islam wi pe ki won so lo popa baba mudiru makazi wa fi rin ile wi pe hun so alquran o le gbe ase wa ka se yen fuye ko ja si pe alquran ni o wa gbe ase to tun tobi ju alquran lo so alquran lo leto ati wi nkan to tobi ka di si wa se nfufuye. So inu Quran ni to wa nbe ni pe eni ba se sina elu le gba ogorun but a pada radisi to ni to ba ja si pe o ba je adelebo abi to je eni to ni yawo nle abi yawo to na loko to ba se sina ka ju loko pani ni radisi mi tun mu wa so iyen ni mudiru wan tako gugu awon eri ti won mu wa gugu eni mudiru na lifai pelu awon eri to fese mule awa ri nu to wa nu alquran adu en to fe ran mu du to ni o n dupe lodo olohun pe won ni so popa ko ma se sina lo loku mu du ko so won so popa yan mo ewo bo se si mu du gboye so awon kan si wa to je si pe ife yen ife to mo kan ga to ja si pe won gbon won ye agboye ti won gbon won ye awon na tun fun agboye yen na ka ta won yan to mu ni so ni ara won oro po nu we ko bo ṣugbọn latara be nkin to lo sodo awon oluku mi latara nkan te so ipe awon kan won fe oju awon kan alasigbo ni won awon kan iroyin refe ni won gbo ti won so ipe bye bye ni Sheikh Habibu wi ti won si ni process information na dada e mo ipa wa wọ́n ní kò sí nǹkan tó ju alárìnká kéèrí àwa tún wá gbọ́ wọ́n sọ fún wa ni ọlọ́pàá èèyàn ń wò wá lèmi èmi mo fẹ́ bí yín yẹn pásínálì ni ṣùgbọ́n kó má ra ìgbà ṣé wàá bí bàbá yìí náà ní irú ìbéèrè yìí mo mọ̀ páwọn èèyàn náà ti mọ ọ̀rọ̀ nílé a gbọ́ pé ẹ̀sìn islam wọ́n ní tí ń yapa sórí ìṣiríṣi látìgbà tán ti bí èmi wọ́n ní islam ẹyọ kan náà náà sọ fún wa ṣùgbọ́n àwọn kan wọ́n sọ pé bàbá wa Sheikh Habib wọ́n sọ pé ṣí àná àwọn kan ní shit àwọn kan ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n ṣáà dárúkọ bó ṣe yapa sí bí ìgbà pé bíi politics bíi wọ́n ṣe APC èmi ṣe PDP wọ́n ṣe GGG wọ́n ṣe GYG wọ́n ní oríṣiríṣi pé ẹ̀yìn àfáà náà pé ẹ̀yìn lẹ́jọ̀kó ti tíra wọ́n dẹ̀ sọ pé ẹ̀jẹ̀ ń já eléyàn ní àlèwúlẹ̀ mọ́ wọ́rọ̀ sátòlẹ̀ àmìyà pé ẹ̀yìn àfáà pé ẹ̀yìn lẹ́jọ̀gún ànábì ṣùgbọ́n kí gan ni Sheikh Habib dúró lé lórí àwọn ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá ìyẹn prophetic tradition lórí àwọn ìyapa yìí. Nínú àwọn nǹkan tí ó ń jẹ́ ìbànújẹ́ fún ẹni bá jẹ́ mùsùlùmí gidi ó náà ni bí mùsùlùmí ṣe pín yẹ́lẹyẹ̀lẹ́ ìkanú àwọn afá ó kọ orin lárúbáwá kan bí èèyàn bá wá ka orin yìí
e ri pe tomide ni fin ko orin na oni fi kul aridin aral islam fi khatarin min alihi wa banihi qabla ada tafarraqu shi'an wal kufru mushami'un wal yawma yabdu alladhi qad kana akafa entin wi ni pe fi kul aridin oni mo wo borile aye aral islam fi khatari mo ri pe islam nbe lori danger lori ewu ni islam wa ewu wa ni islam wa nbe min alihi ewu yi akoko bi te wu na ti ko wa on ni awon ti won je muslimi gangan fora won wa banihi atawon to jomo muslimi gangan fora won qabla ada ko to wa kan tawon ta awon tata toro ta meji ni islam ni akoko nbe ni aduun kharijiyun wa aduun daqiliyun ota tita atota tili eyin o ba se ni bi ku le o ba pa ni tode o le pa yan yi to wa buruju ninu ota yi on lo ta tili so lawon to ja si pe won je muslimi lo ko lasan elomi yakulu bismil islam o ko islam ni fi njeun wala ya mallahu ama ko sise fun islam o ko lo be gbe o wa nu awon afa lo gba to da si pe yakuluna bismil islam o ko islam ni won fi njeun e mo riru won ona mo condemn ile ona mo condemn ton be ba wa wa di condemnation yen ise owo ti won gba latokere ni e wa n gbowo lokere e si n fi n daleru e si n fi n daluru won tun ma n gbowo bi kan ah olorun go sanu wa ni eja fi selu kan dake tafarraqu shi'an o ninu to je ti islam fi wa lori ewu ni wipe tafarraqu shi'an islam ya pa won pe so na orisirisi o ni lenzo nse kan ni shi'a e tun ra won kan elomi olohun ni salafi elomi o tun lo ni sufi pe mi o gbo laruba dada ṣugbọn eyin ti elomi o tun lo ni tabligi elomi o ni ki wa ni lohun ha kan li sunna so awon gani a no igba la wa awu la wa koku baba sasun awon bere te wa bere lowo bi eni ta o wa ya penu be si ni awon ti won jo ta esin awon ya penu won ya penu amo bo ba di pon fe ba muslimi ja won se kan muslimi le nu re oko yi awa bere wi pe ewo baba mudiru nbe awon fun ara won ti so so won mo wi lore kore wi pe ana ya ko mi muslimu o ni muslimi le mi won lo o ko ti olorun pe wa ninu alquran gan on la won je olorun ni falata mutunna illa wa antum muslimun so do not die except as a muslim so olorun ni do not die ani ko gboro gbe mi mi ni pe ayafi ko je muslim ko ni do not die except as salafi do not die except as shia do not die except as sufi on to wi ni pe walata mutunna illa wa antum muslimun e ma gbe mi mi afi ko je si pe iku ba yin lori pe je muslimi baba mudiru al-markaz so muslimi tolon ni aje ni na ni oni baba nje ama ipo ti baba wa lori prophetic traditions so ona ni pe baba mudiru al-markaz gbogbo bi ta ba ti rododo ko wa je lodo shia ko wa je lodo salafi awon mo ya wo be ni ko ba je gbogbo bi ti baba wa ti rododo on ti islam de pe wa si na niyan wi pe idilu wala yajmannakum sana'anu qawmin ala an la ta'dilu idilu huwa aqrabu lit taqwa e ma tori wi pe eyin atawon lagbaja e lajose ke ma wa se deede laarin won boya kristiani ni o abi lesin kan abala te ba jo ngbe ani atun mo si dada si won kan kafiri olon ni koda lasiko anabi sulaiman ta ba wo nu alqurani oro ti balikisu so
Olorun na si n firin le nbe na alqurani njo na si ni balkisu kefiri ni koti de muslimin ngba ti balkisu ni innal muluka idha dakalu qaryatan afsadua balkisu so njo na bi pe awon loba loba awon eyan la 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 ta ba wo lu ilu kereje won ba lu yen je ni wajalu aizata aliha azillatan awon eyan bi ibe won so de nu yepere wa kadhalika yafalu oni bi won ti se nu olorun si fi oro ni le si inu alqurani to nti bo ti je si pe keferi lo so ngba toro yen oro ododo ni bo ti rinu ni ibi ti baba modiru morkas ba ti wa le ri ododo ibe ni won ti ma mu modiru o se taku hadisa nabi wa muhammad sallallahu alaihi wasallam so enu yi ti won taku o na ni hadisi to ba ti le taka alqurani to ra alqurani ni so the primary source of Islam Allah to kadisi oni awon kan inu awon to ja si pe won o si beru ijo ti o ko awon atolohun won lo gbe oro die ninu oro mudirun jo bi ti mudirun so pe fabi ayi hadithin bada o yuminun ngba te ti ra alqurani adu ti wo le tun wa kakiri won a gbe oro yen Bẹ́ẹ̀sì ni tí mùdírù ń sọ ni wípé bá a bá ti lè rí tálùkùránì bá ti lè wí nkankan. Àdìsí wá takọ̀ alùkùránì àdìsí lásọ̀ nù à ní sọ alùkùránì nù. Kìí ṣe pé mùdírù sọ wípé kò sí ti ń jádìsí. Àdìsí tó bá takọ̀ alùkùránì tó sì wí náà ni pé ẹja tún àwọn kíní ìwò. Ẹja rìváìsì ẹ̀ ọlọ́run jẹ́ àrí mùdírù pẹ́. Gbogbo àwọn mùsùlùmí gbé kàzárẹ́ bèrè ilé. Kile ave so fun papa won ti mo gbo mo diru ka ki kile ve so fun ni oro yi on ti afẹ so fun won o na ni pe iza je akun fasikun bi nabain fatabayanu antusibu qauman bi jaalatin fatusibihu ala ma fa'altum nadimin ege bi muslimi position ti islam fe ka wa tan ba gbe oro enikan wa ba o position ti islam ni fe ka wa ni pe ka wa die daada ewo awon christian wa ni bibeli ni ka wa die ogbogbo daju ka wa di tojo to be ka di mu so ogbo opolopo awon eyan ti won ba boduru markaz lo ko je akoko na on tolorun ti se o ti se dana eyan kan ba re lo koje ni oro eda ege bi oro enikan to dide njo kan lagbaja bo lo nlo o ni mo fe lo ba okun je okun o lo n fe lo ba okun je wa o fe gbo okun je bi ti ba bo lo ti ba je o lo n to si be o n tu ya pe si be era bu yo ta si konga konga gan ko di to ko di gbe ko gbere sinu e je eda bu sokun le baje ba won ti lawon fe ba mudiru je mudiru dun lo ko si ni so enikan won ni mudiru o tako e ha o tako ijabu wa ni o da n te ti e lo tako lo na ba n ji lori ni ba wo mudiru iwo mudiru ti n wo mudiru awon me to ti fe sina tele tele tan ti gbe ese kese wa lo ba n ji ogun oye mo wo atara pe n wo mudiru ibe ninu ile won ti to so ti won ba wi nkan kan pa enikan mo je ko je si pe won ni won pe yen ni won o mo gbe kakiri wa di daada ko se lagboye pelu wa di daada lapejuwe nisin bo ni keseti kan bi keseti gbogbo wa si ti baba modelu markaz gbogbo tafsiri won pata ti won se ninu awe to lo yi be yan ba ti le ni ile ti o din kankan ku gbogbo e lo ti ni gbogbo e lo ti ni so bẹyà bá ní diẹ tó fẹ ní bó bá débi lọla yóò ní so èèyàn wá lè gbé léyìí kó tó wọn àgbọ mùdúrù mọkàzì yìí so ẹni tó yẹ ká gbọ yí ẹni tí ń ṣàánú islam so ó ní bàbá mùdúrù mọkàzì so gbogbo àwa tá a jẹ mùsùlùmí èyí tí ó da òun náà ni pé ká mọ jẹ kó jẹ sí pé ẹnu just clip kékeré táwọn yàtọ̀ ń fún wa lórí facebook tí ó máa parọ́ tó yẹ pé ọ̀rọ̀ díẹ̀ náà máa mú bó lọrọ ti ń bọ wọn ni mu bó lọrọ ẹ parí sí wọn ni mu wọn ti ẹdìtì wọn ti fọtọ ṣọọbù ẹ so ká mọ jòórí bẹẹ
iru program ta fe se lola yi a fasiko yi pe gbogbo muslimi ka wa na wa gbo kini ndo toro ni baba mu duro mo ka so lon ja ni won fe Allah amin e fun awon fun awon ka ki agbaye e so address bi to na won to ma fe wa lola lati wa wo gbogbo bi ti eyan ba ti nbo to ba lati gbianju to ti de orile gan mu bus stop ko bere sari gan mu road ni bi waju police station orile to ba ti de be boya maruwa ni boya okada ni ko lohun lo mosalasi street ni leke o baba wo lawumi mi wa ti lohun lo leke o baba wo lawumi baba lorile lo gbo lodo olohun lati orile won o gbede be ni ha duko baba ku oro lataro e ni soro kan odun lo pe odun kokan lati ati bere cultural week o de ni kan te foju sun ba te ma bere bi ba ko ni pe afoju sun ni odun mo kan la si odun yi si o si dede e keji ni pe ko si kan si ma da o ma ni kan to ma fe koyan lese Ah, ope ti a du lodo Olorun o na ni pe at invitation o at invitation o awon yen ti mo e announce radio e announce o awon yen ti mo de ko wi pe won tun won pe wa na ni pe ah igba wo nesbu se ki todun yi igba wo nesbu se ki todun yi o a dupe lodo Olorun wi pe opolopo de nwa won ri agboye awon mo keu yato si eko tinu class won tun ri eko won tun ri ko ni ibe o tin ba la ni awon ipenija kan enu ipenija ti mo kan le so pe ani o na mi pe se mo pe to ba ti da ti onje bi danileko yi papa julo be le se fe yi so ko ti fe ba ti fe ko fe to ko je si pe lori radio won mo gbo lori television won mo gbo publicity eh eh ti o kan ni je ti awon ti won kan wa joko yen lori awon opolopo awon kan wa ni oke okun wa ngbogbo e ti won ja awon eyan wa na to je si pe kaluku wa na na won pe wa wi pe ah kini yi a fe kari kini yi a fe kari gbogbo e to e Olorun ko dakun pe ki o tun ran wa lowo Allah ma mi to fi le mo je si pe ba tin se o mo gbo lori radio ba tin se o mo gbo lori TV Olorun ko tun se ran lowo ni arin e Alhamdulillah adupe lowo Olorun oba die bayi o ma to nun ko ni nkan ibi agba goke na la agba sokale yo ti ma lo bi wakati kan sangiliti eleyi ta fi sori baba wa asheka fadilati baba wa asheka bibulai adam abdullah ali lori he ta fi sori won ni ranti baba wa olawumi ona la si wa ba khalifa olorire la si wa ba won lalejo nile ana gba wa to won tese o sugbon fanfa ni eyin te wa won wa ni babo gbadua fun wa lọwọ báyìí àwọn tán ti wò wá àwọn tán ti ń wò wá lọ́wọ́lọ́ àti wọ́n tún máa padà wo eléyìí ẹ bá wa ṣàdúrà fún wọn. Bóyá ìgbà bá tún ń ṣàdúrà wọn bá fi nọ́mbà táwọn yàn máa pè wọ́n sí. Àbẹ̀ ni fábàṣọ bàbá àbẹ ẹ̀làwà ló yẹ nǹkan báyìí kò yé wa kò yé wa. Àti ẹ̀rí mọ́sálásí tó ń bẹ̀rẹ̀ náà kò ń kọ́ mọ́sálásí tó wà mọ́sálásí wà ní ta bá parí ẹ̀ náà ara nkan ta fẹ kọlọn sí náà nìyẹn àbíkáwọn ìwà dá sí wọn dá sọrọ ọlọrun wọn lẹsọ ọlọrun. Bẹ́ẹ̀ni alhamdulillah a dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run nígbà tí
so te bere ipenija lori joko yi so awon igba to waya si ipenija nipa oro leke o are na ni so anko ile olohun lowo fun ile eko wa a si dupe lodo olohun pe a tin ririn iran lowo lodo okunrin ati lodo obirin o wa lo tin ran wa lowo na olohun dakun ko wa salekun iran lowo fun won allah amin so ogun ti wa tun ran wa lowo na olohun dakun bo ba san kaluku ni esan oloye ore ogun eyin atokun wa latoke dile oju taye oju tole oju tole oju toko alfa wa JCMC ati awon afa wa Victoria magazine Victoria Victoria magazine alori gbogbo yin na ni a sadua fun Olorun ko jojare Allahumma ko tumo ba wa tana yin soke ju bayi lo ko si ba wa gbe yin soke ju bayi lo gbogbo nti e fi mo sise na ti o mo je rorun o be latori lakai Olorun ba salekun lakai yin Olorun ba salekun alafia yin Olorun wa salekun asiki yin amen gbogbo awon ti won ran yin lowo parapata Olorun ba ran won na lowo amen iran lowo tara Olorun ko ba wa ti si amen gbogbo awon ti won gbo wa ti won wo wa Olorun ko ba wa san kaluku ni esan lore asiko ti a file ti kaluku ta fi wo wa yi Olorun ko fi da esan olore ko fi da pada fun kaluku gbogbo bi ti iya ti wa nje islam lorugun merin aye Olorun ko sanu muslimi nbe amen wala qur'an lazim amen wala la ilaha illa allah baba mudinu barakat amen Olorun ba salekun mi ogun fun amen ba wa salekun alafia fun amen mo aje ki markaz o daru amen awon kan ni won je aso ara lara baba mudinu barakat Olorun mo faso na ya o amen wala qur'an lazim ba ti wa toro fa won na a toro fun daru di sharu ali siad na be amen Olorun gbogbo awon alfa wa ta jo ko won leko amen le to ti bere de bi to de gbogbo awon ti won je eleto ani committee kan ta npe ni al amana committee awon na ni won sagbate ru eto yi lati gba ti baba olawo mi ti papoda ti won si jo ja koda ni Olorun da nko lo awon na ni committee ti won lo so ti won lo so si lori bo lati ko o lati baba wa Fadila to Sheikh Abdul Gani Sulaiman Tanimola Allah baba wa Fadila to Sheikh Abdurrahman Abdurrahim Al Oyawi baba Fadila to Sheikh Ahmad Annafi Al Mubarak kari gbogbo awon baba baba ti won je baba fun wa kari gbogbo bi ti daru de ta lewe de ta tagode Nigeria ni oke okun ni Olorun ba wa duro to ni kaluku mo sa ba wa san won ni esan olore ijoko yi Olorun ko ba se to ba tun di Sunday na o na ni a pari asekagba wolimo ta ti bere lati on the 7 a n se wolimo na lowo gbogbo Sunday to wa ni osu yi on la fi se so osubu se kin ti e kosora week baba Olawo mi on kan wa ni arin ni Olorun mo sa ba wa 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 se ogun ni iron ola fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin adupe lowo gbogbo eyin te ti wo wa ateyin te tun pada ma wo wa patapata oga wa oju tole adupe pe a pe yin e de wa o oga wa di Victoria adupe lowo eyin na emi na adupe lowo ara mi mo dupe lowo ile ise AM Media TV yin Ayolas Multimedia Concept ti won gbe wa jade ni gbogbo igba edakun a le da se o amo yi pe Olorun lo ba to ma se gbogbo nkan e wa ran wa lowo e wa ran ile ise wa lowo nitori pe o tun wu wa ke ma wu wa ju bayi lo e subscribe sori YouTube channel wa e tun pada mo releyi wo lori YouTube channel wa www.youtube.com
youtube.com/AM Media TV www.youtube.com/AM Media TV E ma lo si ori www.ojutole.com awon na la jo se agbekale to eleyi yi kan le dagbo se o ka tun ma dupe lowo the reportorial alori magazine ka ma dupe lowo titi won na yi kan le dagbo se o e tun ma ri wo lori gbogbo awon ikanni won yi ka kakiri adupe lowo yin gidigidi o e dakun e ma wa ka ju sha wa nikan e ma ba wa share ito yi titi igba mi ta tun jo ma fere pade ipa kon bayi ko gbo su ti o inu rere bayi o je ni oju ti ro lo bye for now double. All right. Let's go. Let's go.